òun ni wọ́n ní màláìka jìbìrìlù òun kàn ń bọ̀ wá láti sánmà ń sì ń fa àgbò lọ́wọ́ àgbò màláìka ń fa ń ta àgbò ni àbí kára wọn ní àgbò àlìjẹ́nà tí wọ́n ń sìn ọlọ́run wá ní ó fa àgbò wá láti sánmà ọ wá bà màláìka kan dé ni ó kàn fa àgbò lọ́wọ́ níbo ló ti rókun. Mashallah. Àbí kára wa sánmà. ṣé okun náà sì wà ń bẹ. Ànábì Ibrahim alayhi salatu wa salam níbi tí ó ti fẹ́ dú ọmọ rẹ̀ ó dú tí ò rí dú tọ́lọ́run fi wá fi àgbò rọ́pò fún. ìbẹ̀ládé bẹ́ẹ̀ sà. gbàtà nabi Nuha anabi Ibrahim alayhi salatu wa salam wọn àti Ismaila parí iṣẹ́ ẹ mọ sọ fún wa wípé anabi Ibrahim alayhi salatu wa salam wọ́n parí iṣẹ́ tán tó fẹ́ dú Ismaila tán wọ́n ti ma Kaaba pẹ̀lú ẹ̀ lẹ́yìn ìgbà tó ma Kaaba tán lórí pé òun dú ọmọ òun àyè bẹ́ẹ̀ kọ́ ọmọ wa ní kó ṣe ń tọ́lọ̀ ní ó ṣe mo ti sọ yín òun jò ní ọwọ́ mú ọ̀bẹ ó fẹ́ dú ọmọ nígbà tó mú ọ̀bẹ tí ó dú ọmọ ọ̀bẹ ò dú nígbà tó ọ̀bẹ ò dú Ọlọ́run wa ní kọ́dísọ̀ dákítà ruhya alátọ̀ ọlá kó dú ọmọ rẹ̀ ó ti mú àláhùn ṣe inna kadhalika najzil muhsinin bá a ti san àwọn ẹni rẹ̀ lẹ́san wàfàdéyiná òbíðàbùhìn àdí àwa fi àgbọ̀rọ́pò àwọn kan nú àwọn ìtàn tá a gbọ́ láwọn èyí tí wọ́n fi ṣe wá ní ojú kòkòrò tọ́jọ́ bí fíìmù òun ni wọ́n ní màláìka jìbìrìlù òun kàn ń bọ̀ wá láti sánmà ń sì ń fa àgbò lọ́wọ́ àgbò màláìka ń fa ń ta àgbò ni àbí kára wọn ní àgbò àlìjẹ́nà tí wọ́n ń sìn ọlọ́run wá ní ó fa àgbò wá láti sánmà ọ wá bà màláìka kan dé ni ó kàn fa àgbò lọ́wọ́ níbo ló ti rókun. Mashallah. Àbí kára wa sánmà. ṣé okun náà sì wà ń bẹ nígbà tí àwọn kéèké wọn wá sí àwọn kinní kan fún wa bí àwọn kinní báyìí màláìka kan wà dúró yóò wá fàgbò lọ́wọ́ wọn á gbé Ibrahim wọn mú ọ̀bẹ sí lọ́wọ́ báyìí wọn gbọ́ mọ ẹ̀ka lẹ̀ àbí màláìka kan wà mú àgbò lọ́wọ́ wọn kàn fẹ̀yìn òun ṣe kákan fi mọ̀ wípé Ọlọ́run fàgbò dì ní wàfàdà iná òbí débè ní àdéhùn àṣẹ ni pé má pa ọmọ má lọ lè pa àgbò. Masha Allah. a ti fàgbò ṣe fídíà fún ọ lọ lè pa àgbò má pa àmọ́ pé màláìka lọ́wọ́ àfàgbò wá pé Ibrahim wá èyí ń túmọ̀ pé Ibrahim ò rí àgbò rí tẹ́lẹ̀ àgbò títí ń bẹ láyé tó yẹ pé njọ́ tọ́lọ́run ti dá gbogbo yẹn ló ti dá gbogbo ẹranko táàjọ́ ń lò gbà àmọ́ Ọlọ́run fi àgbò rọ́pò fún náà Isahaka ò tí ì dénjọ́ náà ọdún 12 ní ń bẹ láàrin Isahaka pẹ̀lú Ismail tí Ismail àfi jùlọ wọ́n bí Ismail ní age of 86 years ó sì bí Isahaka ní age of 98 years 12 years ntafa tó gbà tó wá parí èyí ń tán tí ó di pé ọdún Ọlọ́run ní òun fi ọ̀wà ni kí Ismaila àti Ajara ọmọ ẹgbẹ́ Maka làwọn ti wá lóṣẹ̀mí tiwọn Ànábì Ibrahim wá padà sí Palestine ó padà síbẹ̀ Palestine tó padà sí ọlọ́lẹ̀ bá Sára ìyàwó ẹ̀ ó bẹ̀rẹ̀ dáwùlà ńbẹ̀ ó fi Ismaila àtọmọ rẹ̀ lẹ̀ káwọn ọmọ ẹgbẹ́ ní Maka ní Ismaila fi ń jẹ́ Abul Arab sọ̀rọ̀ kí mo sọ́njú ní pé ó padà fẹ́ ọmọ kan inú àwọn ìran Jùrùhùmù yẹ kọ̀bílà kan ní Yaman làwọn ti wá sí Maka látara wípé wọ́n rí wípé omi wọ́n máa kọjá lọ tẹ́lẹ̀ nígbà wọ́n ti rí wípé omi ti wà ń bẹ̀ táwọn pè ní Zemzem gbogbo wọn náà wọ́n bá múlé síbẹ̀ ìlú wa ń kún làwọn náà fi wà ń bẹ̀ ní Ismaila padà fẹ́ obìnrin lọ́dọ̀ wọn. náà èyí ò dúró báni gbàtọ́ wa padà sí Palestine tọ́ wa dúró ń bẹ̀ Ànábì Lútù ń bẹ ní Urdun ó ti bá inú máa ń ti kọ́ mẹ́rin tí ń bẹ ní Sham inú ẹ̀ náà lọ́wọ́ òun láwa padà síbi Suratu Hudu ta sùn níjó ní ta ìbẹ̀ láti kalẹ̀ ta fi padà láti lọ lè gbé ìtàn Ibrahim láti ìbẹ̀rẹ̀ ibi tó wá parí sí tí ìtàn Ibrahim parí sí òun nù ní ọyẹ báńkà. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa laqad ja'at rusuluna Ibrahima bil bushra. Wa laqad ja'at rusuluna Ibrahima bil bushra. Rusuluna àwọn òjíṣẹ́ wa àwọn màláíkà Ọlọ́run ni rusul èyí tí ń sọ ni ìgbà mi Ọlọ́run á pè màláíkà ní rusul á ti pa àwọn ànábì Ọlọ́run rusul. Yakumullah. Ó ti bá àwọn nù ni. Àwọn òjíṣẹ́ àwọ̀ Ọlọ́run já àti Ibrahima wọ́n lọ bá nàbí Ibrahima ìgbà ó ti wà ní Palestine padà nìyà Bilibushire ó lọ bá Ibrahima pẹ̀lú ròdùnú tó dáa ó mú wá bá Ibrahim qalu salama. ìgbà tí Ibrahima rí àwọn àlejò náà tí wọ́n kanlẹ̀kùn lé ẹ̀
qalu salama wọ́n wá ní Ibrahim ní àwọn màláíkà ní salamu alaykum wọ́n salama sí Ibrahim. qala salamun. qala salamun Ibrahim náà ní wa alaykumus salam wa rahmatullah. fama labitha. ìgbà ó yá wọ́n wọlé ó ṣe di wọn Ibrahim sì fẹ́ràn kó máa gbàlejò púpọ̀ inú tọ́lọ̀ ń ṣe fún Ibrahim ní pé máa gbàlejò ngbà wá ní aláwọ̀sálà ojú yìí olójú yìí rí o àwọn kan ní àwọn ń lọ ní àwọn kan ní agbúrò yín náà ní pẹ́yìn odidi àfágbà torí pé èèyàn àwò èèyàn ni wọ́n lò wá wọ́n lò wá bá Ibrahim ọwá fún wa ní àyẹ̀gún òjòkó ọ̀tẹ́ni fún wa ìgbà tó wá tẹni fáma làbísà àǹjà bí ìjìnlẹ̀ hàní fáma làbísà kò jẹ́ ọpẹ́ ọwá lọ báyàwó rẹ̀ pé ìjà alẹ́ ran lé ẹ̀yàn fi ń gba àwọn gbà àwọn kò sóúnjẹ kò sí àjọ ẹran ni wọ́n fi sóúnjẹ àwọn ẹran sunsun ẹran asun ìjà alẹ́ ran lé ìyàwó ni wọ́sẹ̀ ẹran nù kí ló kọ́ rẹ̀ ma ó ní ẹ̀yà ẹ̀sà ilé ìpa ẹran wọ́n á pẹran wọ́n sì lásọ bí wọ́n ti ṣe ọ́ á gbé e dé wọ́n gbé e sínú plate inú tirẹ̀ wọ́n á gbé e kalẹ̀ síwájú àwọn òjíṣẹ́ tí wọ́n wá bá. falamma ra'a aydiyahum ìgbà tó wá rí ọwọ́ wọn la tasilu ilayhi ọwọ́ tí àwọn màláíkà yẹn ọwọ́ wọn ọwọ́ èèyàn náà ni ó wá rí wípé la tasilu ilayhi ọgbọ́ àwọn màláíkà náwó kí wọ́n fi ọwọ́ bọ ibi oúnjẹ ọwọ́ wọn ò débẹ̀ nàkírà wọn á rò pé àwọn eléyìí tún eré strange o mashallah àlejò ńlá lélẹ́yìí o sáwọn èèyàn sí làwọn eléyìí báyìí. wa awjasa minhum khifata. wa awjasa minhum khifata. Ibrahim àwa bẹ̀rù ẹ̀rù bà wípé irú àwọn àlejò lèyí tó wọlé tọ̀ mí. qalu la takhaf. àwọn màláíkà náà tí wọ́n ń jẹ òjíṣẹ́ qalu la takhaf. wọ́n ní wọ́n Ibrahim ò gbọ́dọ̀ bẹ̀rù wọ́n bẹ̀rù orípa anáwọ́ sí oúnjẹ ọwọ́ wa ò tó ọwọ́ wa ò gbọ́dọ̀ kan ẹran torí pé èèwọ̀ ni fún àwa láti jẹ nǹkan òun ló fà tọ́ ọwọ́ fi kàn má bẹ̀rù fọkàn balẹ̀. inna ursilna ila qaumin lut. inna àwa torí akànyàdọ̀ rẹ pé a kí ọ ni torí pé dídí ànábì Ọlọ́run ni ọ ìlú Ṣáàmù tá a wọ̀ wá a wọ̀ ìlú Ṣáàmù wá ó níbi tá a ń lọ ó rí dùn là ń lọ. Mashallah. Mbẹ̀rẹ̀ lọ àmọ́ akànnì àgbà Palestine lọ́dọ̀ rẹ̀ kọjá àwa ni ayé àkí òdìdí ìwọ ànábì Ọlọ́run ìwọ àgbà ànábì Ọlọ́run. ọ̀rìn Ibrahim níbo lè à ń lọ wá ní òrùsílẹ̀ náà ìlàkà omi lùtì ọ̀dọ̀ lùtù ìjọ lùtù ni wọ́n ní kí a lọ sọ́dọ̀ wọn níbẹ̀ la fẹ́ lọ ọ̀rọ̀ àwọn àjọ lùtù yẹn wọ́n ya wèrè gan olóríire ni wọ́n ya àgbákò àwọn Ọlọ́run náà wá sí pé á lè lálàsí wọn pápá gbogbo ẹ̀rẹ̀. wàmùràtún qa'imatun ìyàwó ànábì Ibrahim òun wá dúró lẹ́nu ọ̀nà ń gbọ́n tí àwọn màláíkà ń sọ pẹ̀lú Ibrahim wàmùràtún qa'imatun torí wípé ìjọ lútù ànábì lútù mo sọ fún wa wípé ẹ̀gbọ́n Ibrahim ló bí lútù lútù àti ìyàwó Ibrahim àwọn méjì nìkan náà ni tí wọ́n gbà fún ànábì Ibrahim àyíbẹ̀ẹ̀kọ́ ìgbà tó wá yá fàgbọ́ ìkàtí ìyàwó lútù òun tóun ma gbogbo tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ọjọ́ lútù lọ́hùn ìyàwó ànábì Ibrahim ó ti ma péjọ lútù lọ́hùn ìyá ọ̀padà dé wá bá wọn tẹ́lẹ̀ torí wípé ọkùnrin ni lesbianism àyíbẹ̀ẹ̀kọ́ iná ni àádà wọn ọkùnrin sọkùnrin àbí ọkùnrin